Ajadi ọmọ tápàlédè Ibrahim ṣàtàṣà ni mò ń pè ó. Ọlọ́jọ́ bí mo bá yín dúpẹ́. Ìgbà ọdún kan ni. Àṣeyí sàmọ́dún àsàmọ́dún sẹ́nà o. Ẹ̀rí Ibrahim ṣàtà ló sọ pé iye lẹ́ o máa wò lẹ́yìn yẹyẹ ẹ̀wù lẹ́yẹ ẹ̀ mú. Kò ní bàjẹ́ lọ́lá Olódùmarè ọba. Ó ní àfìgbà tẹ bá rọ́mọ lẹ́yìn ejò kẹ́rẹ̀ torí mi mú. Ìlàyé alára bí Elédùmarè oníṣèyí láti run. Àsọdúnmọ́dún àsosùmọ́sù o. Ìgbà lẹ́yìn ọmọ lẹ́kún. Àwo lẹ́yìn ò ní pẹ̀dí. Ibrahim ṣáàtà Ajadi. Ọ̀gá everybody sáà ni mò ń pè lọ́lọ́. Ilé ọmọ tápàlédè. Àmọ́ Olubisi ọmọ ẹranko yáyù. Ànùmí ọmọ yọ ọkọ̀. Yàlẹ̀yàlẹ̀ tọ́ yẹn dápà lálẹ́ á sì mi àgbàjà ní ṣíṣe. Ọjọ́ mọ̀ gbọ́ pé lè tapà ń jóná. Mo sáré etí mi fẹ́ ẹja torí aṣọ kọ́ torí ẹ̀wù kọ́ torí ìsásùn ẹja ni. Bàbá tápàṣá ni mò ń kí i. Ayérò òun ni mò ń pè ń. Alólókìkí òru sáà ni mò ń pè ń. Ìlàyé alára bí Elédùmarè ọba òní pa ó lẹ́kún. Àti ìṣe túnṣe o Ajadi. Àti ìṣe túnṣe ọtí ṣe ìtàn ọtí mi ṣe o.